Kí ló pa àdánwò sómi Àjàlóló? Kí ló pa àdánwò sómi Àjàlóló? Gbogbo wa la fẹ́ràn orin ọ̀hún bí orin tí ń múnú ẹni dùn. Ṣùgbọ́n ìdí ìtàn ọ̀hún lóníkálukú wa ò mọ̀. Lónìí, Àìgbọràn Kílo àti Àdán nínú odù tá a mọ̀ sí Ìrẹtẹ Àdán náà nìtàn ọ̀hún ti jẹyọ. Ajá aagba nígbó, gbogbo ilẹ̀ Ìjẹ̀bú mì tì-tìi-tì. A dá fún Kílo, a bùn f'Àdán. Kí ló pa Àdán sómi Àjàlóló? Kí ló pa Àdán o sómi Àjàlóló o? Ní ayé àtijọ́, ìlú kan ń bẹ tá à ń pe orúkọ ìlú ọ̀hún ní ìlú Àjàlóló. Àwọn méjì kan wà tó jẹ́ wípé àti ọmọdé àti àgbàlagbà ìlú ọ̀hún ló mọ̀ wọ́n. Orúkọ wọn ni Kílo, èkejì ń jẹ́ Àdán. Ọ̀rẹ́ kòríkòsùn ni àwọn méjèèjì. Ọ̀rọ̀ wọn wọ̀ dáadáa, ọ̀rọ̀ wọn yẹra wọn. Tí a bá sọ wípé bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ó yẹ̀ wọ́n lọ́wọ́ rẹ̀ wò. Bí ẹ máa ti wá sọ wípé bẹ́ẹ̀ kọ́ lọ̀rọ̀ rí, kò sí ẹnikẹ́ni tí ó yẹ̀ wọ́n wò lọ́wọ́. Bí ẹ máa sọ pé dúdú ni, tí a máa ti sọ wípé funfun náà ni, bẹ́ẹ̀ lọ̀rọ̀ wọn rí níbi tí ọ̀rẹ́ wọn wọ̀ dé. Ṣùgbọ́n kinní kan wà tí àwọn èèyàn mọ̀ wọ́n sí nínú ìlú. Ó ní wípé wọ́n ya ewèlè. Tẹ́ ẹ bá ń gbọ́ ẹhànnà, ọmọ àbí ìpàbẹ́, oníkòbókòbó, oníkàntànkàntàn, oníwòrowòro, àwọn méjèèjì ní jẹ́ bẹ́ẹ̀ o. Ṣé ẹ wá rí ọ̀kọ̀ọ̀kan èjèèjì wọn? Wọ́n ní kinní kan lọ́wọ́, àdá ni. Kílo ní àdá kan lọ́wọ́, Àdán náà ní àdá kan lọ́wọ́. Bí eṣinṣin kì í ti ya elégbò, bẹ́ẹ̀ náà ni àdá yìí kì í ya àwọn méjèèjì. Ẹ pé kí ni wọ́n máa ń fi ń ṣe? Béèyàn bá rìn tí ọmọ rìn, ìrókò ti gbàbọ̀dì fónítàn nù o, wíwọ́n ni wọ́n wọ́n o. Ẹ̀rù wọn tiẹ̀ wá ń baráàlú débi wípé àwọn èèyàn ti mọ̀ wọ́n láàyè ọ̀tọ̀ ara wọn, wọn ewulẹ̀ ẹ́ dí ọ̀dọ̀ wọn. Ní ọjọ́ kan, Kílo sùn, oorun tó wá sùn kì í ṣoorun re. Ọlá àlá kan, àlá tó lá ó bà á lẹ́rù jọjọ. Níṣẹ́ ló jìjìnìjìnì bò ó, ẹ̀rù bà á. Ó wò ó pé kí lòun lè ṣe o. Nígbà náà lọ́hùn, aláwo ló kù téèyàn máa tọ̀ lọ. Ló bá gbéra ńlẹ̀, ó tọ̀ aláwo rẹ̀ lọ. Nígbà tó dọ́dọ̀ babaláwo, ó pe àbọrú àbọyè o. Bàbá ń dáhùn pé ògbó àtọ́ àsúrò èwòrìwò fún. Bàbá, báyìí lọ́rọ̀ rí o. Ẹ ṣàánú mi ni, ẹ ṣàmọ́ wò mí ràn. Ẹ bá ń yẹ̀ ẹ́ wò, ẹ bi Ifá léèrè. Babaláwo ṣe bẹ́ẹ̀. Ifá sọ fún un wípé ìkìlọ̀ rèé o. Mọ́rìn ní alẹ́, mọ́rìn ní àfẹ́ rẹ̀ mọ́jú. Rí i dájú wípé ojú ti dá dáadáa tàbí tí ilẹ̀ ti mọ́ dáadáa kó tó di pé ó jáde lásìkò yìí. Lẹ́yìn rẹ̀, àdá kan ń bẹ ní ọwọ́ rẹ̀. Ṣé o rí àdá ọ̀hún? Níṣe ni kó o yáa fi rúbọ nítorí ogun àdùnrùnmọ́. Babaláwo kìlọ̀, ó pé rúbọ ní o nítorí ogun àdùnrùnmọ́. Ṣé ẹ rí nígbà tí Kílo kú lọ́dọ̀ babaláwo? Kíni? Èwo ni kàntànkàntàn tí bàbá tiẹ̀ wá ń sọ lẹ́nu báyìí náà ní ìsìn? Ọ̀tọ̀ ni tá a bá wà pa àlálà ni. Mọ́rìn ru, mọ́rìn fẹ̀rẹ̀, fàdá rúbọ, òun ni bàbá sọ. Ẹ dákun bó níyún ti jọra wọn. Èmi, ẹni tí ó gba àdá yìí lọ́wọ́ mi yóò gbẹ̀mí mi ná. Torí wípé ẹni tí ó gba àkàkà lọ́wọ́ akítì n ò tí ì rí. Ẹni tí ó sì gba kan ń bó lọ́wọ́ ọmú, onítọ̀hún ò dúró re. Kí ló wá ṣẹlẹ̀? Mò ń bọ̀ ná. Ẹ bá ń dè mọ́lẹ̀. Ẹ nífẹ̀ẹ́ mi. Àní ẹ fàwílé yín, ẹ bá ń fi ṣọwọ́. Ẹ mọ́ wò mí báyìí. Ọya, ẹ tẹ̀ ẹ́. Ṣé ẹ ti rí i? Ẹ ṣeun. Ẹ káàbọ̀ padà. Ẹ ṣeun. Nígbà tí ọmọ di ní ọjọ́ kẹta, Àdán náà mọ̀ sùn. Àdán ò sunrun re. Ṣùgbọ́n tàdán ìléwu púpọ̀. Bó ti fò jí lórí ibùsùn rẹ̀, ó gbé apá òkè, ó ju apá sọ́tùn, ó ju tòsì mọ́ra wọn. Gbogbo nǹkan wá rí jágbajàgba lójú rẹ̀. Bẹ́ẹ̀ ni fò sọ́tùn, ní fò sósì, nífẹ̀ẹ́ gbà mí. Irú oorun wo mo wá sùn yìí?
àìwò tètè gbéra pa. Gbígbéra tí Àdán ó gbéra, ó dọ̀dọ̀ bàbá aláwo láfẹ̀mọ́júmọ́. Ó pé bàbá o, bàbá mo dé. Báyìí kásá, báyìí káwòdì ni. Ẹ wò ó, n ò tí ì sùn oorun báyìí rí, ṣùgbọ́n dé sí oorun rẹ̀. Ẹ wò ó, ẹ sáà ti mọ̀. Bàbá ń pé fi ọkàn rẹ balẹ̀ o, arákùnrin fi ọkàn rẹ balẹ̀. Kò sẹ́ni tó bẹ́kún wọ̀ bíi tí í ba ẹ̀kún jáde. Ẹ̀rín báyìí òun náà lọ padà bá bóde. Fẹ́nu ara rẹ ṣàlàyé bó ti rí. Mọ̀ ń bọ̀ ná. Iwájú ọ̀pọ̀ ọ̀gbọ́, ẹ̀yìn ọ̀pọ̀ ọ̀gbọ́, olùmúlọ̀tún, ọlọ́kànràn lóṣè. Ifá, wọ́n fi ibi fọre, wọ́n fi ire fọ ibi o. Bọ́ bá ti rí gan gẹ́lẹ́ òun náà ni ó wí fún mi. Bàbá aláwo mọ̀ sọ̀rọ̀, ó pé láti àsìkò yìí lọ, má rìn ní alẹ́ mọ́ o, débi tó rìn ní àfẹ̀mọ́júmọ́. Kí ni mo sọ? Má rìn ní alẹ́ débi tó rìn ní àfẹ̀mọ́júmọ́. Rí i dájú wípé ilẹ̀ mọ́ dáadáa, bọ̀ bá nírìn àjò kankan tó fẹ́ rìn. Àdá kan sì wà ní ọwọ́ rẹ̀. Àdá ọ̀hún rí i dájú wípé ó fi rúbọ fún èṣù ni. Èṣù ni kò fi rúbọ fún o. Ohun tí Ifá pè ń sọ fún ọ ni mo sọ. Bàbá jíṣẹ́ fún Àdán. Bàdàn ti bóde. Bàbá ń pé oorun lápá àsùn o. Kọ́bọ̀kọ̀bọ̀ ló kù tí ẹ̀ tún ń wí. Sẹ́lẹ̀sù pé mo sùn iná. Mo sùn. Nígbà máa sùn. Kí n tún wá má dọ̀wọ́ ti tèmi kí n tún lọ fi rúbọ fésù. Èmi ní ìmọ̀ nǹkan tí mò ń ṣe. Ẹbí ká pé mo ti jí. Mo ti lọ mú àwọn ike omi mi, mo ti lọ balùwẹ̀, mo ti wẹ̀ ni. Gbogbo eléyìí òkùnkùn ní mọ̀ ṣẹlẹ̀. Kí ni? Ẹ wo, apara yín lè ṣe lẹ́yìn òsì o. Kò sí nǹkan kan tó lè gbà àdọ́ ọwọ́ ti tèmi. Ẹ wo, ẹ mọ́ lọ ní ojàre. Lẹ́sẹ̀ máa sọ kọ́ńtàkà tó o sínú. Bí ẹ torí àárọ̀ tí mo ti ẹ̀wà náà ló jẹ́ wọ́n mọ̀ sọ kóbókóbó. Wọ́n sàn sọ kọ́ńtàn adáradá kóbó rájà òsì ni ó ń sọ lẹ́nu. Ẹ wo, bó ṣe di ọjọ́ kejì, kíní ọ̀hún ta Àdán nídìí kan o. Bàbá pé òun fẹ́ dé ìlú Eréko. Ṣé ẹ rí ìlú tá à ń pè nílùú Eréko yìí? Agbègbè ọ̀hún ó súnmọ́ ìlú Àjàlóló. Báyìí ló gbéra, ó lọ sí ìlú Eréko. Ní kùtù hàì òwúrọ̀ tí ọní ọmọ rìn náà ló ti gbéra tó ti lọ. Lílọ tí Àdán lọ, ó débẹ̀ o pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ó ṣe ohun tó ní í ṣe. Nígbà tó ṣe ohun tó ní í ṣe tán, ló bá ń darí bọ̀ wálé. Ní ń bọ̀ padà wá sí ìlú Àjàlóló. Èṣù ta nídìí kan. Dípò kó dúró kí ilé ọjọ́ kejì ọmọ kó tó mọ́ bọ̀, kò tún jẹ́ kí ilé ọjọ́ kejì mọ́. Ló bá tún jí gbéra ní kùtù, ní bá lọ, nílọ ẹlẹ, nílọ àì, nílọ kìsà, nílọ gbìdìgbìdì. Wípé kóhùn ó sáà lè tètè dé ìlú Àjàlóló. Nígbà ọ̀dá àárín ọ̀nà, kíní ọ̀hún mú un lọ́pọ̀ ọ̀tún. Ó ní àwọn oúnjẹ tí mo jẹ ni. Ìyẹn kó rí bá wọn. Mo sì á mú mi. Ṣé pé mo bẹ́ẹ̀ làdán wọ́. Ìsà wọ́. Inú yìí mú. Ń wọ́. Ìmẹ́wé lọ́tún. Ìmẹ́wé lọ́sì. Gbogbo ọ̀dà ara wọn mọ́ fún Àdán. Ó rìn. Ó débi etí odò ìlú Àjàlóló. Ní àfẹ̀mọ́júmọ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ìgbà náà gan-an ni omi Àjàlóló. Ìgbà ń lómi gangan máa ń tòrò tó nínú kòtò kan báyìí. Òun ni omi wà. Wọ́n máa ń rọra rí ẹ̀sùn rẹ̀ ni. Kì í ṣàn. Rírè rẹ̀ làwọn aráàlú Àjàlóló a máa wá jíre láti lò ó fún ohunkóhun tí wọ́n bá fẹ́ lò ó fún. Àdán dé ìdí rẹ̀. Ọbọ̀ gbogbo aṣọ. Ọbọ̀ ọlẹ̀. Ó súnmọ́ di odò. Ó bu omi mu. Inú rí wọn ọmọ lọ. Àdán ké títí ló bá tún sáàbọ̀ gbogbo ẹ̀. Ó tún bomi ara. Ibi kan náà ló ń dá sí fàdán. Gbogbo làlàkàkà rẹ̀, kúkúkúkúkú rẹ̀, kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ rẹ̀. Ẹ wò ó, Àdán jáde kúrò ní odò Àjàlóló. Bẹ́ẹ̀ ló mẹ́yìn lọlẹ̀
níbẹ̀ gan-an lẹ̀lẹ́mìí ti gbà á, níbẹ̀ gan-an òun náà ni Àdán kú sí. Bí Àdán ti kú yìí, òun náà ni ọ̀kan òjọ̀kan àwọn èrò ń sọ sí èṣù lọ́kàn níbi tó dúró sí. Ẹ fẹ́ mọ̀, ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ á lọ. Bí mo ti ń bá ìtàn mi bọ̀, odò tí kò ní lárí ni odò Àjàlóló. Àfẹ̀mọ́jú làwọn aráàlú mọ́ wá jí pọ́n. Ní àfẹ̀mọ́jú yìí, èṣù bá tún ta Kílo nídìí kan, ní Kílo bá gbé omi rẹ̀, ó di odò Àjàlóló. Ṣé ẹ rántí? Mọ́rìn ní àfẹ̀mọ́jú tàbí ní alẹ́ tàbí ní òru, àmọ́ kan tí ikún ṣẹbọ, ọkọ̀ òun fá, ó gbé àgbẹ̀ ó dinú odò. Ńlọ rí ẹ̀sùn omi tó ti sun jọ pé kóun lè rí lò láàárọ̀. Kílo kúkú dé odò, ó bẹ̀rẹ̀ tí odò, ó bẹ̀rẹ̀ sí ní bu omi, ó ń bu omi sínú àgbẹ̀ rẹ̀. Báyìí èṣù yíra padà ló bá di arákùnrin kan tó náà wá sí inú odò. Lásìkò ìgbà tí Kílo ti ń rí omi lọ́wọ́, kíní kan ti ṣẹlẹ̀ sí nígbà tí ń bọ̀ nú odò. Ó fẹsẹ̀ kó gbàù, ṣùgbọ́n kò kíyèsára, ó tún rìn, ó tún fẹsẹ̀ kó gbì. Ló wò pé kò sí nǹkan kan, ṣùgbọ́n sàárẹ̀ mi rẹ̀ lọ. Báyìí ó ní arákùnrin ọ̀ǹdé ló ní ẹlẹ́kú odò. Arákùnrin jọ sún jẹ́mi ọkọ́kọ́ pọn omi. Kílo ń pé kíni sẹ́mi kan lẹ̀ kọ́kọ́ bá lódò torí ẹ̀dẹ́nu tẹ́ ẹ yọ ọlọ́run bí ẹni tó ní gẹ̀gẹ̀, tẹ́ ẹ wá yọ odò òdì bí ẹni wípé omi odò lẹ́ mú kú. Kí lẹ̀ ń bá káàkiri tẹ́nìkan ọ̀bá kiri rí torí ẹ̀dẹ́nu. Ẹ̀jọ̀ ń tún lọ ẹ méjì ń sọ̀rọ̀ tó jẹ́ wípé yóò jẹ́ kí ayé yín kọ́mọ mi ní ìsìn yòókì ló wá dé gan-an. Ẹ bá mi lódò ẹ pé ń fún ẹ̀yìn tí bí wọ́n ti máa ń ṣe é nù. Ẹ sọ̀rọ̀ yín o, ẹ sọ̀rọ̀ yín kẹ̀kìlọ̀ fún orí ara yín. Kílo ò tí ì sọ̀rọ̀ ìdélẹ̀, ó pé yín ẹ ti pààyàn odò, èèyàn rẹ o, òkú èèyàn rẹ o. Kílo wẹ̀yìn wò ó pé òkú bò èèyàn pààyàn tá a ní. Kílo pé ẹ dákun ẹ má bá ń fi èyí ò ṣeré o, alẹ́ ẹ ti pààyàn. Ó lóun kí lè ń sọ lẹ́nu yìí. Gbogbo bí wọ́n ti ń sọ ọ̀rọ̀ yìí, èṣù ti mú Kílo lọ́sọ lọ́rùn. Ó pé lónìí ni kò ní dọ̀la. Ọ̀rọ̀ burúkú tó ń sọ lẹ́nu ò ní sọrú ẹ̀ mọ́. Ìwọ rándanràndan yìí sọ mọ̀ pé mo lódò náà ń bú mi, èyí tí mọ̀ nǹkan kan. Wá gbé ń tó pa, wá gbé ń tó pa. Kílo bóde inú odò lóòótọ́ ló bá rí òkú. Ó yẹjú ẹ̀ wò, Àdán rèé, ọ̀rẹ́ ẹ̀hún ni, ọ̀rẹ́ ẹ̀hún ni. Òun ọ̀pààyàn, òun ọ̀pààyàn, dákun ẹ̀ ní dààmú o. Wọn ò ní ro tí ìṣe ti yín mọ́ ti yín ẹ̀ ní dààmú o. Ẹ jọ̀ọ́ ìmọ̀ yìí rí o, ṣé mọ̀ pé ẹ̀mí náà rí ó pé kí ni ọ̀fẹ́ yí sẹ̀ níbi tó ń lọ níbi gangan òun náà làwọn èèyàn bá wa. Bẹ́ẹ̀ nìkan náà ti ń bọ̀ lódònu, àwọn tí ń kọrin bọ̀ ní sọ wípé Olódùmarè mo dúpẹ́ o ṣé o jí mi láyọ̀, mo dúpẹ́ o ṣé Olódùmarè. Ṣé mọ̀ béèyàn bá ń lo odò ń dàjí nígbà yín òdòdó ló bá gbọ́ tí ń pariwo ìyẹn ò gbé òkú rẹ̀ dípò kó dúró kí ń rojọ́ ń tọ́sẹlẹ̀ fún. Àfi ló bá mú ẹsẹ̀ rẹ̀ àfírá ó dilé gbogbo ará alé ní ọ̀gbọ̀n ará àdúgbò. Ẹnì kejì náà dé ní wọ́n bá tún pé òkú rẹ̀ lẹ́sùn ń pé Kílo lọ́pàá o, Kílo ń lọ́pàá o. Ọ̀rọ̀ yìí dé etí kábíyèsí láàfin. Kábíyèsí bá pé wọ́n di òkú òru Kílo kọ́mọ gbébọ̀ sáàfin àhín. Wọ́n dá ààfin lóòótọ́. Kílo rojọ́ ẹnu rẹ̀ bó. Ọ̀rẹ́ mi làdán, kábíyèsí, kábíyèsí o, ọ̀rẹ́ mi làdán. Kò ṣe mí. Mọ́mọ́ lẹ́rìí pọ̀ mi ní kábíyèsí ẹ̀rù ẹ̀ ní dààmú wọ̀ ọmọkùnrin yìí rí wọ́n mọ̀ wọ́n rí o. Ọ̀rẹ́ mi ni o. Bí ó ṣe wá sọ wípé òkú yẹn ni èmi náà lọ pọn mi ni èmi gan ọmọ kó dúdú. Kábíyèsí orí ìyá mi ẹlẹ́dàá mi o. Tá a mọ̀ ṣe ilẹ̀ gbà mí. Gbogbo àlàyé tí Kílo ń ṣe ẹ̀yìn tí kábíyèsí
òun náà ni ó ń bọ́ sí lẹ́yìn ọ̀rẹyìn kinní kan ṣẹlẹ̀. Ẹni bá pa káya òun náà ní òrùka ya o, ẹni pànàkì náà ní pọ́n. Gbogbo àlàyé Kílo kó fẹsẹ̀ múlẹ̀. Kábíyèsí pàṣẹ ó pé ẹni bá ṣerú ẹ̀ṣẹ̀ yìí pípa náà ni wọ́n pa á. Ní ayé àtijọ́ tí mò ń sọ yìí, béèyàn bá ṣerú ẹ̀ṣẹ̀ yìí lóòótọ́, dandan ni kí wọ́n pa á. Níṣe ni wọ́n ti ojú onítọ̀hún yọ idà, bẹ́ẹ̀ náà sì ni wọ́n ti ẹ̀yìn rẹ̀ yọ bóde. Gbogbo àṣẹ tí kábíyèsí pa yìí, òun náà ló mú kí ọ̀kan òjọ̀kan ìgbésẹ̀ kan kó wáyé. Kí làwọn ìgbésẹ̀ ọ̀hún? Ẹnikẹ́ni tó bá ṣerú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n bá fẹ́ pa, wọ́n máa ń béèrè lọ́wọ́ ọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ pé ǹjẹ́ ó ní ẹbọ kan tàbí ètùtù kan tí onítọ̀hún jẹ sí ọrùn, kọ́kọ́ lọ rú ẹbọ ọ̀hún kó tó di pé wọ́n padà gbẹ̀mí rẹ̀. Kílo pé ẹ jọ̀ọ́? Bẹ́ẹ̀ ni, ẹbọ kan wà tí babaláwo pé kí n rú ṣùgbọ́n tí wọn ò tí ì rú. Kábíyèsí ní ẹjọ́ lọ rúbọ rẹ̀ kó padà wá kó wá jìyẹ̀ṣẹ̀ rẹ̀. Báyìí ẹni tí ń jí gbé idà kábíyèsí lọ́wọ́ ti dúró. Aṣípa náà jókòó, tẹ̀ẹ̀tú òun náà dúró níbi tó dúró sí. Oníkálukú gún wà, wọ́n ń pe àwọn ò rí nǹkan tó fẹ́ dá lára. Ìgbà yìí gan-an ni Kílo ṣe lọ fi àdá rúbọ àdúrúnmọ́. Ó ṣe gbogbo nǹkan tí wọ́n pé ó ṣe pápápá. Ó padà dé, ó wólẹ̀ lékún rẹ̀. Mo ti dé o, kábíyèsí, èmi náà rè o. Bí Adímúdà ọba bó ti fa idà yọ sí òkè, bẹ́ẹ̀ lọ́lọ́lá kan wọlé. Ọkùnrin yìí dúró dáadáa, ó ṣe rọ̀gbọ̀dọ̀. Bẹ́ẹ̀ bá rí àwọ̀ ọlá, bẹ́ẹ̀ rí ìlẹ̀kẹ̀ ọrùn rẹ̀, ẹ̀gbà tí ń bẹ ní ọwọ́ rẹ̀, ní ìdúró rẹ̀, ìsọ̀rọ̀sí rẹ̀, ìṣesí rẹ̀. Ó pé kábíyèsí o, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kẹ́ṣin ọba ọjẹ́ kó pẹ́, kí rùkẹ̀rẹ̀ ọwọ́ yín ó dókínni. Ẹ̀yin ládéládé, ẹ̀yin olóyè, ó kí yín, ẹ ǹlẹ́ o. Wọ́n kí káàbọ̀ torí wípé ẹ ti rí àwọ̀ ọlá lára rẹ̀. Èṣù ló yí padà ń o, ó di ọkùnrin rọ̀gbọ̀dọ̀ míì. Bàbá kẹnu bọ̀rọ̀, ó pé ẹ dákun o, kì í ṣe bọ́rọ̀ ìkàn mi, ṣùgbọ́n bọ́rọ̀ bá rí báyìí pẹ̀lú àlàyé tó ṣe. Wọ́n lọ́rẹ̀ẹ́ ni wọ́n, àbí gbogbo aráàlú ọ̀mọ̀ ni? Àwọn aráàlú pé bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ ni wọ́n. Arákùnrin tẹ́ ẹ wá pé ń pariwo pò ń lọ́pa àdán ń bo lọ́wà, wọn ò ríyùn náà mọ́. Níbẹ̀ ni kábíyèsí ti wá fẹ̀yìntì. Kábíyèsí wá pé lóòótọ́ mọ̀ ni. Ó pé kábíyèsí, n ò pé ká ẹ mọ́ pàṣẹ tẹ́ ẹ pa o, ṣùgbọ́n kábíyèsí, kẹ́ṣin ọba ọjà kó pẹ́ kábíyèsí. Ṣé ẹ rí, mo fẹ́ bẹ̀bẹ̀ ni, mo fẹ́ rọ̀ yín ní kábíyèsí. Ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ wọlé ọjọ́ kan mọ́lá, ẹ dáríjì. Wíwú ẹ̀ bá tún wá ṣẹlẹ̀ ń jọ́ míì, ara tó bá wù yín ẹ fi dá kábíyèsí. Ẹ wo, ẹ má bínú. Bẹ́ẹ̀ bá lè foríjì nínú ọlá yín, ẹ dákun ẹ foríjì. Kábíyèsí rò lẹ́ẹ̀kínní, rò lẹ́ẹ̀kejì. Ó pé ẹjọ́ ọmọ lọ, ọ̀rọ̀ tí arákùnrin sọ òótọ́ ọ̀rọ̀ ni. Kílo fò sí òkè, tí èyí fífò tí Kílo fò, ẹ wo òdìlé alele. Nínú Kílo dùn, Kílo ń gbára yílẹ̀, bẹ́ẹ̀ ni ń dúpẹ́ lọ́tùn, ń dúpẹ́ lọ́wọ́ ilé òsì. Ó ń pé ẹsẹ̀ omi o, wọn ò tún ṣerú ẹ̀ mọ́, ẹsẹ̀ omi. Ajá àgbà nígbó, ajá àgbà nígbó. Gbogbo ilẹ̀ Ìjẹ̀bú mì tì-tìi-tì. A dá fún Kílo, abùfádán. Kílo pàdán o, sómi Àjàlóló. Kílo pàdán o, sómi Àjàlóló. Kílo pàdán o, sómi Àjàlóló. Níbẹ̀ náà ló ti wá dorin. Kílo pàdán o, sómi Àjàlóló. Kílo pàdán o, sómi Àjàlóló. Kílo pàdán o, sómi Àjàlóló. Kílo pàdán o, sómi Àjàlóló.
kí ló pa àdánwò sómi Àjàlóló, kí ló pa àdánwò sómi Àjàlóló. Ẹ wò ó, Odù Ìrẹtẹ Àdán ni ìtàn ọ̀hún ti wáyé. Ẹ̀kọ́ púpọ̀ la sì rí kọ́ ńbẹ̀. Tí ìmọ̀ọ́dí ní ọjọ́ míì, Fọlúkẹ́ ọmọ bàbá Akínyẹmí oko òtún èdè lórúkọ tèmi jẹ́. Níre níre là á sọ̀rọ̀ àtàrẹ. Ire o.